Àṣàkẹ́ ni wọ́n mọ̀ kí o. Ọmọ Bọ́lájí ni wọ́n mọ̀ kí o. Ìdáyà lèmi ò mọ̀ kí o. Àṣàkẹ́ o, Àṣàkẹ́ ni wọ́n mọ̀ kí o. Àṣàkẹ́ ògbìn mo dé bí alára àgbà ìdánwò níke láyà ni. Ọmọ Bọ́lájí o, ọmọ Bọ́lájí Àṣàkẹ́ Ìdáyà ti máa ṣá àti sọjọ́ bí lò ní mo wá kí. Àpọ́nbẹ́pọ̀ rẹ wá gbéra nílé òdì ìdí onílọ́jọ́ bí rẹ. Ọmọ Jòsá gbọ́lá ogójì mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ọmọ Àwùjalẹ̀ tí gbénu àfipàṣẹ ìlú. Láti Ìjẹ̀bú Òde títí wọlú Ẹ̀gbá Àṣàkẹ́ mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ìwọ lọmọ ògbóbi fó sí ìka, kó sì ìka wá fẹnu ara rẹ̀ wúre. Ọmọ Jòsá gbọ́lá ogójì, ọmọ Ìjẹ̀bú Ìrè ní ìwà. Àṣàkẹ́ ọmọ Adúrúmádé, Àṣàkẹ́ ilé ọmọ adúrú mọ́sù pẹ̀dí ìyẹ́jẹ́. Ó mọ̀ pé Ìjẹ̀bú tí ò bá ra mọ́tò wá sí ìwọ̀n ó kọ́lé ńláńlá. Àṣàkẹ́ Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mọ́ gbóhùn ẹnu mi. Iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, wá jẹ méjì wá ta méjì. Òṣèlúkú ní bàbá yín bí méjì ṣókù bọ́. Àṣàkẹ́ ilé ọmọ onígbò mọ́dé. Ọmọ Bọ́lájí ọmọ onígbò mọ́ ọmọ ó mọ̀ pé bóbìnrin bá fojú kòrò. Àjèjì tó bá wọ gbòòrò yóò sì jẹni ẹbọra. Ọmọ bí mo ti ráyè tí mi ò rókò, èmi wá rókò tẹ́yẹ sí ti fò lọ nílé yín. Mo ní Súnlé Àṣàkẹ́, mo wá lọ́bẹ̀ ọbẹ̀ tí wọ́n ń bẹ nílé òràn Súnlé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Bó bá wújẹ bá oníyìn tiẹ̀ ní wíníwíní. Àṣàkẹ́ bó wújẹ bá mú ẹni rẹ̀, bó wújẹ bá mú ẹni rẹ̀ ìjókòó sọ́dọ̀ àgẹ̀mọ́nú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ Jẹ̀bú ilé ọmọ Ìrè ní ìwà. Ọmọ aládìyẹ ògógó, ọmọ aládìyẹ ògógó, ọmọ aládìyẹ ògógó mo níjà. Èyí tí ìfi ayé ẹyẹ bí àwọn kẹgbẹ́ nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Adìyẹ wá bà lókun, aró orókun. Àṣàkẹ́ bẹ́ẹ̀ láró rádìyẹ. Ọmọ wa ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ dákun mọ́yọ̀ ọmọ tí ń ṣe ní onílé òpani. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Àṣàkẹ́ kó gbó bí olúgbógbó tí igbó Bọ́lájí kó gbó bí olúgbógbó tí gbò. Ìdáyà tí kò wá ní ìkọ̀ rèwerèwe. Wọ́n bá bí ọlẹ́rẹ̀ pé ta ní kọrin ewì ìṣètì rẹ̀. Mo ní bọ́ ọmọ mi tó gbóhùn ẹnu mi ni. Àṣàkẹ́ akéwì lè ní jẹ́ ọmọ ládé ìṣẹ́ṣẹ́ fún lè mí ṣe. Happy birthday, ma. I wish you more beauty witness in good health and wealth. I love you. Enjoy your day.